ìkìlọ̀ rẹ̀ o fún gbogbo ẹ̀yin obìnrin tí ẹ̀ bá ní boyfriend tí ó bá ń jẹ́ orúkọ wọ̀nyí ara àwọn orúkọ wọ̀nyí láti rí ara wọn ni Majid, Ege, Dada, Fatai, Tolu, Tọ́pẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀ wọ̀ nítorí wípé wọ́n ti ṣe tán láti bá yín jà lélẹ̀ tó pọ̀ oṣù díẹ̀ sí ọdún báyìí wípé wọ́n ṣe tán láti fún yín tàbí gbé yín lọ sí ShopRite láti fún yín oúnjẹ wọ́n sì ti sọ wípé tí ó bá máa fi di ẹ̀yìn ọdún àwọn yóò padà wá bẹ̀ yín pẹ̀lú ráìsì àgọ́lọ̀ mẹ́rin nítorí wọ́n mọ̀ pé ọdún ti yípo tán. You be mumu, you think say you dey wise, you are a mumu man.